bá ń lọ bí mo bá ń bọ̀ o. Elédùmarè ni máa kí aṣẹ̀dá ọ̀run tó darí ìkẹ́. Forí jẹ́ ògo, forí jẹ́ ògo o. Kò má yọ kúrò nílé ayé, kò má yọ kúrò nílé ayé. Àgbẹ̀ aláhùn aláhùn kárọ̀ àlùkò láhùn aláhùn kò sùn ò lékèlékè aláhùn kẹfun. Ara èmi láhùn lónìí mo rí bà lọ́wọ́ lọ́hùn ọba wọléwọlé tí wọlédè ni. Kábíyèsí Ẹlẹ́dùmarè mo kí ọ kí n tó máa ń lọ. Bójúmọ́ ti mọ́ ojúmọ́ rẹ ló mọ́ wá sílé ayé. Mo gbégele gẹ̀ǹgẹ̀ mo rò òde ayé wọ́n wá ní báwo tèmi ṣe jẹ́. Wọn ò mọ̀ pé ohun tí ń dunni ló pọ̀ lọ́rọ̀ ẹ ni. Mo ló di ilé ọmọ lọ́lá ìyá ọ̀la ni aláṣẹ jukebox àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ni. Àríkẹ́ Adé Olúwabùkọ́lá ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí máa wọlé máa rọra. Aya Àdìó tó dúró re ẹ̀yin mẹ́nugbọ́n àpọ́nbẹ́pọ̀ rẹ̀ o. Àtẹ̀pẹ́ lọ́ọ̀tẹ̀lẹ̀ yí pẹ́ lágbára Ọlọ́run ọba. Bùkọ́lá o ẹni ọdún bá bá láyé orí ọ̀fẹ́ ni ọgbọ́n orí kọ́ ni mo fi bá ọgbẹ́ gbà ọpẹ́ gẹ̀ǹgẹ̀ sọ́lọ́run ọba. Má ṣe bí ni mo bá ọ láyé mo pé yọ lórúkọ. Orúkọ lápọ́lọ́run ọba mi ata ìrọ̀bí àgógó. Olórí láàfin Ọlárẹ̀wájú. Àǹtí Àríkẹ́ tí a onínúure oníwà tútù bí àdàbà. Aya rere lọ́ọ̀dẹ èyọkọ. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ̀ Ìjẹ̀ṣà mọ́dọ̀ wá pànàdà. Aya wọn lọ́ṣọ́gbó òròkè ọmọ àsálà. Àwọn ti Texas connection nìyẹn. Toró lówó mo bá táwọn òbólóṣì ìtàn ojàre. Ẹ̀gbọ́n Tolúwakẹ́mi tèmi sẹ́ẹ̀tà àwọn olóríire. Ọlọ́run ọba mi ò ní jẹ́ òparẹ́ máyé. Happy birthday Olúwabùkọ́lá aláṣẹ jukebox kiddies and adult outfit ní Texas àti lóde Òṣogbo. Torí pé kárí ayé láti gbọ́ wípé ó máa tàn ní rere ní lágbára Ọlọ́run ọba. Owó màmá Jọládé olóríire ọmọ àrídùnnú rẹ̀ ò ní di ìbàjẹ́ lágbára Ọlọ́run ọba. Bó tilẹ̀ wù kó o pẹ́ láyé tó o ò ní fojú sunkún ọmọ láṣẹ Ọlọ́run ọba. Máa wọlé máa rọra lẹ́jàre ó dilé olówó ní jàǹdà òrò níbẹ̀ sí ilé. Tẹ̀lé mi ká lọ òwe, tẹ̀lé mi ká lọ wá sílé Àríkẹ́ ò tẹ̀lé mi ká lọ. Aya ọlá mo rí bà lọ́wọ́ àwọn bàbá tẹ̀yìn kí n tó mọ́ lọ. Ọmọ àlè má bá o. Àríkẹ́ ọmọ àbámà lè mú sohunkóhun. Ọmọ atẹ́ni wíjọ ńlẹ́jàre ọmọ onífẹ̀ẹ́ máa yan fanda. Ọmọ ajímu tábà oògùn. Màmá Jọládé ọmọ ewé kan ni mo pè igba ló ń jẹ́ mi lórí ọlọ. Ọmọ ọ̀gbá arúgbó alárúgbó jóògùn làyà ń lè bàbá tó bí ọlọ́mọ. Ẹ bá mi sọ fún alárúgbó kó parúgbó ẹ̀ mọ́. Ìmẹ̀sí ọ̀sọ̀rọ̀ tó bá dọ̀ọ̀la nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ilá solóko ogún mi dùgbẹ̀dùgbẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọwọ́ ọmọ ẹkùn ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ Ìjẹ̀ṣà mọ́dọ̀ wá pàǹdà. Nílé tí kékeré ọwọ́ àwọn kì í mú un kọ́yangán. Àgbàlagbà Ìjẹ̀ṣà gbọ́dọ̀ jẹ́ ká bàbá. Mi ò mọ bí tá Àríkẹ́ tí ń gbà aṣọ. N ò mọ bí Àríkẹ́ tí rọ̀ wọ́n gógó. Èyí tó bá rí lọ́jà ní ó rà wálé ojàre. Kó lè rán òun fi jọlú nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà àrídì ìsáná ilé lẹ́rú ọwọ́ ti ń múná roko. Ihò kéékèèké ní ìsàsọ wọn lóde ìgbàjọ ilé ọmọ agúnyán pupa fàlejò pupa. Ilé ọmọ olóbì ìka àjàṣowó. Ilé ọmọ ògèdè ń gbé agbógun gbòòrò. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Aya Ọlárẹ̀wájú Bùráìmọ̀ ọmọ wọn lọ́ṣogbo òròkè ọmọ àsálà. Ọmọ ẹlẹ́yẹlé àárọ̀ ọmọ wọn lóde ẹ̀gà ìgà sùsù lọ́nà yàrá. Ṣebí nínú ilé àwọn ọkọ rẹ ni. Àsálà ọmọ adẹ́wọ́gbẹ́já ládẹ́jọ́ bí ọmọ láàárọ̀ yọ̀ máa ròdò òdẹ́gúnyán jẹ. Nílé Ọlárẹ̀wájú ní ròǹgbẹ́ sọnù bí ò ṣe bí ọmọ lágbára Ọlọ́run ọba. Wùmí Àràmọ́ kí ọ kú ọdún o. Ọdún owó ọdún ọlá ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Òjòjò oníṣòwò kó má lè nájà kókó lára ọ̀tá máa le. Orí o tètè gbé ní kú forí ìṣá. Orí rẹ̀ ò ní gbà bọ̀dé ibi lágbára Ọlọ́run ọba. Ẹni bá ní ọmọ ló lẹ̀ yí pẹ́. Ìwọ ló ṣòro olúwa rẹ̀. Níwọ̀ ìyá mọ́dún ìgbà alẹ́ rẹ̀ èlé ni. Àwọlé rẹ̀ èlé ni. Ọlá alẹ́ rẹ̀ èlé ni. Gbogbo bí o bá ń dé Ọlọ́run ọba ò ní jẹ́ orí nira. Á ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀. Ọdún owó ọdún rẹ̀ ló mọ̀ ṣe òwe. Kíkú má pa Láríkẹ́ ò láyé. Karùn-ún má ṣe gbé ọ̀dẹ̀ láyé.